ìjàmbá ọkọ̀ ní láàrin ọkọ̀ akẹ́rù àti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ báyìí. Wọ́n ní wọ́n ti pe ọkọ̀ tó máa wọ kúrò lọ́nà àtàwọn ọlọ́pàá wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí àtàwọn traffic managers tí wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́ kélé má bàa fa ìnilára. Wọ́n ní súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ó ti dé Ọjọ́ta báyìí. Service lane àti main carriageway lélẹ́yìí ló wà báyìí. Ẹjọ́ ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ jẹ́ á gbọ́ sí wọn lẹ́nu bí tó bá ní ká gbà bí tó bá ní adúró sí òun ní ká dúró sí lásìkò yìí tí gbogbo ẹ̀ àfiyọrí ṣeré. Ìjọba ìbílẹ̀ Èkó á ti padà sórí ètò. Alága wa lẹ́ẹ̀kan sí ẹ káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ ṣe wọlé agbára wa ń bí ìyẹn studio wa. Ẹ rí pé ẹ rí ohun kan mo fẹ́ lè sọ pé tẹ́ ẹ bá wò á dàbí yàrá mẹ́rìírí. Òun ni tẹlifíṣàn tẹ́ ń wò yìí. À ń pè ní ẹ̀rọ àríwá rẹ́yìn torí pé tẹ́ ẹ bá wò ẹ rí pé gbogbo àwọn agbègbè kankan lẹ́ ń wò yìí. Ọjọ́ta rèé, Maryland, Òwòrò, gbogbo ẹ̀ lẹ́ ń wò bó ṣe wà ń bí. Wọ́n fẹ́ gbà tí ẹ rí pé kí lẹ lè sọ ń pa ohun tẹ́ ń rí yìí. Àti pé báwa ṣe mọ gbogbo nǹkan tó ń lọ nípínlẹ̀ Èkó nìyẹn o. Tá bá ń sọ fún àwọn èèyàn pé ibi báyìí ó dí, àwa ti wò ń bí. Tá bá ní ibi báyìí ní kẹgbà, ṣe rí pé ajá náà pé ibi tá a bá ní kẹgbà bó ṣe rí náà ló ṣe rí yẹn. Kí lẹ lè sọ ń pa ẹ̀? Lórí ọ̀rọ̀ tí ẹ gbé sílẹ̀ yìí, màá kí gómìnà wa ní ìpínlẹ̀ Èkó fún iṣẹ́ ribiribi tí wọ́n ṣe àti igbákejì wọn àti gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ wọn. A dúpẹ́ fún wọn because wọ́n máa ń sọ pé èèyàn ò ní gbénu yàrá kó máa rí òkèèrè but owó yẹ ó dà pé opposite ló jẹ́ fún mi ìgbà tí mo dé bí báyìí. Mo rí i pé inú ilé lẹ́wà ẹ̀dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo agbègbè tí ẹ dárúkọ yìí. Ẹyẹ náà ló máa tọ́ àwọn èèyàn sọ́nà tó bá ń jáde tó bá ń wọlé láti mọ ibi tí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ibi tí ó wà, ibi tí wọ́n lè rìn sí àti ibi tí wọ́n ò lè gbà ní àsìkò tí wọ́n bá ń jáde. A kí gómìnà wa o, a kí wọn kú iṣẹ́ takuntakun. Apá ọ̀dẹ̀ ní kún wọn, Ọlọ́run àtúbọ̀ máa fún wọn ṣe. Ìpínlẹ̀ Èkó wọ́n ní àjùmọ̀ṣe ní ìgbéga ìpínlẹ̀ Èkó. Ìpínlẹ̀ Èkó náà á túbọ̀ máa gbèrú sí lágbára Ọlọ́run. Ẹ ṣeun alága wa, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ó dà wọ́n ní Yorùbá ní tá a bá débi iṣẹ́ a máa ń ṣe ni. Níbo ni ìrù Victoria Island wà ní ìpínlẹ̀ Èkó? Àwọn ìpínlẹ̀ wo ló bá pàlà? Àwọn bo la máa dé ká tó dé ìrù Victoria Island? Àwọn bo tá a bá kọjá ìrù ibo la máa tún kàn? Àwọn ìpínlẹ̀ wo ló bá ìrù Victoria Island pàlà ní ìpínlẹ̀ Èkó? Ẹ ṣe atọ́kùn. Ẹ ṣeun. Ìjọba ìbílẹ̀ ìrù Victoria Island ó wà ní gbọ̀ngàn Èkó ní erékùṣù Victoria ní Etí Ọ̀sà local government. Ní Etí Ọ̀sà local government yìí a ní SCDA mẹ́ta tó wà ní abẹ́ the mother LG which is Etí Ọ̀sà local government. Lábẹ́ Etí Ọ̀sà àwa ní àwọn ìjọba àdàgbàsókè mẹ́ta tó wà lábẹ́ tí ìrù Victoria Island jẹ́ ìkan nínú wọn. A ní Ìkòyí Ọbalẹ́ndé LCDA, a dẹ̀ ní ìjọba ìdàgbàsókè Etí Ọ̀sà East náà tó wà ní Etí Ọ̀sà local government. Ìyẹn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló wà lábẹ́ Etí Ọ̀sà ní tẹ́lẹ̀ abẹ́ Etí Ọ̀sà local government ní gbogbo ẹ̀, ṣùgbọ́n nítorí wọ́n ti dá àwọn ìjọba agbègbè ìdàgbàsókè sílẹ̀ lára ẹ̀ láti rí ìrù Victoria Island. Ìyẹn pé tí n bá kúrò níbi tí mo wà ń sìn Ìkẹjà mo wà yìí tí mo mórí lé Third Mainland Bridge tí mo débẹ̀ tí mo sọ̀kalẹ̀, ibo ni máa kàn? Ìkòyí Ọbalẹ́ndé lẹ máa kàn. Lábẹ́ ibo ni Ìkòyí Ọbalẹ́ndé wà? Ìkòyí Ọbalẹ́ndé wà ní abẹ́ Etí Ọ̀sà. Etí Ọ̀sà náà bẹ́ẹ̀ ni Ìkòyí Ọbalẹ́ndé wà. Lẹ́yìn ẹ̀ la máa dé Victoria Island láti mú Victoria Island síwájú. Pé ẹ ń gba gbogbo Fálọmọ Ìkòyí Ọbalẹ́ndé náà ní ẹ̀ṣì wà. Tẹ́ máa fi sọ̀kalẹ̀ lórí Kérénì tí ó máa fi bọ́ sí Victoria Island. Okay, ẹ ṣeun. Ó dà á ti tó ọdún mélòó báyìí tẹ́ ti jẹ́ alága ìjọba ìbílẹ̀ ìrù Victoria Island? Olúwa ṣeun o, láti 2017 láti wà ní ipò alága ìbílẹ̀ ìrù Victoria Island. July 25 ọdún yìí ló máa pé ọdún mẹ́jọ tí Ọlọ́run ti fi wá síbẹ̀ tí àwọn aráàlú náà dẹ̀ ti yàn wá sípò
gẹ́gẹ́ bí alága wọn àti aṣojú wọn. Yẹn ni pé ẹ ti lò sáà méjì báyìí ọdún mẹ́jọ ti gbìyànjú. Ó dáa, nígbà tí ẹ kọ́kọ́ dé ipò yìí tí wọ́n yàn yín gẹ́gẹ́ bí alága ìlú Victoria Island, kí làwọn ohun tó jẹ́ gbòógì, kí làwọn ohun tí ẹ ní lọ́kàn láti ṣe àwọn àlálẹ̀ tẹ́tí ní kẹ́ ẹ tó débẹ̀ ni o pé tí n bá débẹ̀ àwọn ohun báyìí ni máa ṣe, kí làwọn ohun yẹn? Wọ́n máa ń sọ ní òyìnbó, wọ́n ní pé government is continuous. Ìyẹn pé ìtẹ̀síwájú ni iṣẹ́ ìlú. Ìgbà tí èmi náà ń bọ̀ tí mò ń polongo ìbò káàkiri, nǹkan púpọ̀ ni mo sọ fáwọn èèyàn mi wípé mo máa ṣe tí ó jẹ́ bí vision tí mo ní pé tí n bá dé o nǹkan báyìí. Lára wọn ni ká ró àwọn obìnrin, àwọn ọ̀dọ́, àwọn ọkùnrin, ká ró wọn lágbára. Kó má jẹ́ ń pé gbogbo ẹ̀ náà orí ìjọba la máa tẹ̀bà tí kó dìgbà tí ìjọba bá ṣe, ó dìgbà tí ìjọba bá ṣe. Kí ni àwa náà tí a wà tó jẹ́ pé àwa la súnmọ́ aráàlú jù gẹ́gẹ́ bí alága, kí làwa náà lè ṣe láti mú ayédẹrọ̀ àti ayédẹrùn, láti jẹ́ kí àwọn èèyàn náà tó yàn wá sípò kí wọ́n jàǹfààní ìjọba ara wa. A ní pé àwọn obìnrin a fẹ́ kó máa fi ẹsẹ̀ gbálẹ̀ káàkiri láì má ní nǹkan tó ń ṣe, pé a máa ró wọn lágbára. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run lénìí, mo mọ iye obìnrin tí mo ti ró lágbára táwọn náà dẹ̀ ti wà ní àyè ara wọn, tí wọ́n ti ń ṣe ẹ̀tọ́ gẹ́gẹ́ bí ìyá nínú ilé fún àwọn ọkọ wọn. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni àwọn ọkùnrin náà, bẹ́ẹ̀ làwọn ọmọ iléèwé àti ṣoríṣiríṣi. Ní kòpẹ́kòpẹ́ yìí gan mo ti ra school bus tó máa gbé àwọn ọmọ yẹn láti ilé lọ sí school. Ọ̀dà ẹ ṣeun alága, àti ẹ̀sìn ń bọ̀ ń bẹ̀, a máa mú ètò ẹ̀kọ́, a máa mú gbogbo ẹ̀ lára èyí tẹ́ sọ yìí náà lára ètò ẹ̀kọ́ ni. Ṣùgbọ́n ká tó débẹ̀, mo fẹ́ kí ẹ bá wa yànnàná àwọn ọ̀nà tí ẹ̀ ń gbé gbà tó tá bá dérú Victoria Island nísìnyí, ẹni tó bá mọbẹ̀ ló mọbẹ̀. A rí i pé àyípadà débẹ̀, ó dé bá agbègbè yìí. Nígbà èmi ti débẹ̀ dáadáa, mo ti lọ bẹ̀. In fact agbègbè yìí ni wọ́n bí mi sí, ibẹ̀ mo dàgbà sí. Lẹ́yìn ìgbà yẹn ń pè bẹ̀ ní Márọ̀kọ́, ṣùgbọ́n wọ́n ti gbé kúrò sí, ó ti di adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tá a bá dérú Victoria Island nísìnyí, a rí bó ṣe rí. Àwọn ọ̀nà wo lẹ́ ń gbà kojú ìṣòro ohun amáyédẹrùn? Ẹni tó bá débẹ̀ ń sìn á mọ̀ pé yàtọ̀ wà ń bẹ̀. Àwọn ọ̀nà wo lẹ gbà láti kojú? Torí ìṣòro á wá lóríṣiríṣi. Àwọn ọ̀nà wo lẹ gbà láti kojú àwọn ìṣòro yìí tó fi ṣe ṣe? Ẹ ti sọ pé ìṣòro á wá. Bẹ́ẹ̀ni. Tí ìṣòro bá dẹ̀ wá, a ti rí i pé a níṣòro nìyẹn. Téèyàn bá ti níṣòro tó ti identify pé ìṣòro lélẹ̀, ọ̀nà tó máa fi tákùlẹ̀ tí ìṣòro yẹn á fi di pẹ̀tẹ́lẹ̀ ló máa wá. So àwọn nǹkan tí àwa náà torí ẹ̀ jókòó síbẹ̀ nìyẹn. A ní executive tó jẹ́ pé tá a bá ti rí nǹkan bí ìṣòro, àwọn executive la máa jókòó, la máa jọ wò láàárín ara wa pé òkè nǹkan báyìí ní ìṣòro, kí ni a lè ṣe, ọ̀nà wo la máa gbé gbà. A dẹ̀ tún fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Àwọn ọ̀nà bíi mẹ́ta pọ̀ ni wọ́n ṣí ní ọjọ́ kan, tí ò kí ń ṣe ẹyọ kan, tí ò kí ń ṣe méjì, tí gómìnà ṣí ní Victoria Island. Táwa náà bá ní kùdìẹ̀kùdìẹ̀, àwọn náà máa ń ké sí wọn tó bá jẹ́ èyí tó jẹ́ tí ó kọ agbára wa, tó ju agbára wa lọ láti ṣe. A máa sọ fún wọn. Kádẹ̀ tó kó tó balẹ̀ náà máa ti bá wa gan, náà máa ti bá wa ṣe. So èyí tó bá jẹ́ tiwa náà tó jẹ́ responsibility wa gẹ́gẹ́ bí ìjọba ìbílẹ̀, àwa náà tó jójúṣe wa, àwa náà à ń ṣe. So àṣepọ̀ bá ṣe jọ ń ní synergy yẹn ló ń jẹ́ kí gbogbo àjọṣepọ̀ wa ló jẹ́ kí gbogbo ẹ̀ kó máa lọ déédéé, kó dẹ̀ máa dùn, kó máa dùn wò. Ẹ ṣeun. Kí ni àwọn ọ̀nà tẹ́ ń gbà láti ran àwọn olókoòwò kéékèèké lọ́wọ́ níjọba ìbílẹ̀ Victoria Island? Bẹ́ẹ̀ ni, àwọn olókoòwò kéékèèké a kò kí ń déédéé kó owó síta fún wọn. A máa pè wọ́n
iṣẹ́ wo ni wọ́n ń ṣe, kí ni wọ́n ń tà, kí ni nǹkan tó ń jẹ́ òkù tí ẹ ní fẹ́ lò láti jẹ́ kí bísínẹ́sì kó lọ sókè. Nǹkan tó ní kálukú bá fẹ́ òun la máa fún wọn. bọ̀ ẹni tó bá lóun fẹ́ bíi 20 million kọ́ tí bá wá sí mo ní ó da mò ń tà nǹkan bá ó da 20 million ni mo ní ìdí láti lè jẹ́ kí ọrọ̀ ajé mi kó búrẹ́kẹ̀ sí. àti rí àwọn aládàá ńlá bẹ́ẹ̀ yẹn lọ́dọ̀ wa bóyá torí pọ́n mọ̀ pé local ni wá so local yẹn ò jẹ́ kán lè béèrè iye owó tí ẹ dárúkọ yẹn àmọ́ nǹkan tí agbára ká táwa náà dẹ̀ rí pé tá a bá fún wọn àwọn á fi bẹ̀rẹ̀ òwò ṣíṣe òun ni à ń ṣe. Ní kòpẹ́kòpẹ́ yìí náà ni a ṣe ìkan àwọn tá a fún ní deep freezer tó máa lọ fi ta mineral tó máa fi ta pure water a fún wọn lọ́fẹ̀ẹ́ deep freezer ńlá ni kò ń ṣe kékeré a fún wọn. Àwọn tá a fún ní machine tó fi ń ránṣọ a tún fi owó sí 50,000 pé wọ́n tún fi bóyá wọ́n fẹ́ ra òwú wọ́n fẹ́ ra abẹ́rẹ́ wọ́n fẹ́ ra tìpù yàtọ̀ sí irinṣẹ́ ìránṣọ yẹn a tún fún wọn. Àwọn míì náà a fún wọn ní 150,000 pé kán lọ fi bẹ̀rẹ̀ kán lọ kó sí orí nǹkan tí wọ́n bá ń tà àwọn yẹn a fún wọn ní irinṣẹ́ àwọn eléyìí ti ní business tí wọ́n ń ṣe a fún wọn ní 150,000. Àwọn míì náà ó depend lórí nǹkan tí a bá rí pé wọ́n fẹ́ ṣe la máa fi ń fún wọn ní owó ìrànwọ́ yẹn. So bí a ṣe máa ń ṣe nìyẹn. Èyí tó bá nídìí machine tó jẹ́ pé tailor ló nídìí machine tó fi ránṣọ a lè gbé dryer fún torí ó máa bọ́ sí títà tó ẹ̀ la ṣe máa ń pè wọ́n a máa fún wọn ní form pé form yìí ẹ fìlẹ̀ ibẹ̀ láti máa rí nǹkan tí oníkálukú tó tọ́ sí. Then àwọn nǹkan tá a máa ń ṣe a kì í fi ṣe tẹ́lẹ́gbẹ́jẹgbẹ́ a máa ń jù síta a kàn wá wò ó pé nítorí gbogbo àwọn wàhálà stampede tá à ń gbọ́ káàkiri àwa náà yára wa ní ọpọlọ èrò máa lọ pọ̀ ń bẹ̀ wọ́n máa orí la tẹ̀ra fẹ́ ṣe kó má lọ dìbì mọ́ wa lọ́wọ́. So nítorí ẹ̀ ni a ṣe kí n fi bẹ́ẹ̀ pariwo mọ́ ta kàn máa lọ sáàrin ọjà fúnra wa tá a máa lọ wò wọ́n ẹni tó gbé tray sílẹ̀ àti mọ̀ kí ta bá fún yẹn ní 20,000 kò lè débi kankan à kàn wò ó pé tray lẹ́ni yìí ń gbé sílẹ̀ ó dáa kílẹ̀ tún fẹ́ mọ́ nǹkan tí ẹ̀ ń ṣe ìtàn bá ti sọ à fún wọn ní owó. Mo ti rí obìnrin kan tí wọ́n ń ta àkàrà àti iṣu tí mo lọ síbẹ̀ tí mo ní àkàrà àti iṣu lẹ̀ ń tà ké ẹ̀ tún lè mú nǹkan míì mọ́ ni. Wọ́n ní àwọn èèyàn máa ń béèrè ẹja díndín wọ́n máa ń béèrè tọ́kì díndín kò sówó táwọn èlò ní ta bá fún yín lẹ lè fi bẹ̀rẹ̀ láti máa ta àwọn nǹkan tí ẹ mẹ́nu báyìí. Wọ́n dẹ̀ sọ nǹkan tí wọ́n sọ fún wa gan ×2 ẹ̀ ni a fún wọn lẹ́nìí àwọn náà ti di employer of labour táwọn náà ti ní bẹ́ẹ̀ ni táwọn náà ti ní àwọn èèyàn rẹpẹtẹ. Èmi gan mo bá wọn ra nǹkan tí wọ́n ń tà tí n bá wà lọ́fíìsì lọ́sàn-án tí mo nídìí láti fi nǹkan sẹ́nu. So àwọn encouragement tí a máa ń fún àwọn èèyàn wa lélẹ́yìí láti jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n láti ṣiṣẹ́ obìnrin òun láti kó ọwọ́ bọ inú ìtàn. We have to work. That is very important that they do something for a living. So gbogbo àwọn nǹkan báyìí ni à ń ṣe. Then àwọn tó tún jẹ́ artisan àwọn oníṣẹ́ ọwọ́ a máa ń kàn sáwọn náà. Àwọn náà wọ́n ṣe work kan recently tí wọ́n fi sensitize àwọn èèyàn pé àwọn wà gẹ́gẹ́ bí ìwọ́de ìpolongo láti jẹ́ kí àwọn oníṣẹ́ ọwọ́ kún darapọ̀ sí inú ẹgbẹ́ yẹn. So láti ibẹ̀ náà nǹkan tá a bá ní a máa tún fún wọn pé okay o dryer 6 ló kàn yìí o machine 4 ló kàn yìí ẹ pín láàrin àwọn ọmọ ẹgbẹ́ bí a ṣe ti ń ṣe ní èrò Victoria Island yẹn tí ìtẹ̀síwájú dẹ̀ ń bá ìjọba ìbílẹ̀ wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn ohun tí ẹ wá sọ irú àwọn tí ẹ fún lówó pé kàn fi kún owó wọn àbáwọn tó ní nǹkan tí wọ́n ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kó kẹ́ ẹ dá wọn lókòwò ǹjẹ́ ìgbésẹ̀ wà tẹ́ ẹ̀ ń gbé láti rí i pé owó tẹ́ fún wọn wọ́n ṣe pé wọ́n lọ fi jó gẹ̀lẹ́dẹ́ àbí wọ́n lọ fi ṣe nǹkan míì o ǹjẹ́ irú ìgbésẹ̀ wo lẹ́ ń gbé láti mójútó wọn. ẹ ṣe tẹ́lẹ̀ àkọ́kọ́ ṣe bẹ́ẹ̀ bọ̀ létà la kàn tún jókòó la wò ó pé ó máa necessary ká ní committee ìgbìmọ̀ tó máa lọ láti lọ wò wọ́n pé ṣé nǹkan tí a fún wọn lówó láti ṣe ṣóun náà ń ṣe báwo náà ṣe ṣe sí
so a dẹ̀ rí pé ó ṣiṣẹ́ torí àárẹ̀ àwọn èèyàn wa irú obìnrin kan fún àpẹẹrẹ àwọn kọ́ṣẹ́ ọwọ́ láti máa bake ni pé à ń ṣe chinchin à ń ṣe donut à ń ṣe meat pie à ń ṣe cake ike náà gbé dání tẹ́lẹ̀ tó máa gbé káàkiri bọ́ nísìnyí àwọn náà ti tún gbòòrò sí wọ́n wà lára àwọn tí a gbé oven fún ní ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn torí àdídì pé wọ́n ń pé òkè láti upgrade iṣẹ́ yìí tẹ̀ ṣe kí lẹ need tó jẹ́ nǹkan tí ẹ mọ̀ ń pé tẹ bá ní ó máa tún enhance nǹkan tí ẹ ṣe ó máa jẹ́ kí okòwò yín kó gbòòrò sí wọ́n dẹ̀ sọ in fact a tẹ̀lé wọn lọ mú èèyàn kó tẹ̀lé wọn lọ síbi tí wọ́n máa ti ra oven yẹn kó má jẹ́ pé nǹkan tí wọ́n fẹ́ kọ́ la fún wọn so wọ́n dẹ̀ sọ kọ́ dẹ̀ náwó síbẹ̀ níbi tí wọ́n ti rà pé nǹkan báyìí làwọn fẹ́ mo dẹ̀ ní kí wọ́n sanwó ẹ̀ fún fún àwọn tó lọ gbé wá pẹ̀lú ẹni yẹn tí wọ́n dẹ̀ gbé wá sí inú secretariat wa la dẹ̀ present ẹ̀ fún wọn so a ní àwọn monitoring members tó yẹ pé àwọn ni wọ́n monitor gbogbo àwọn nǹkan tí à ń sọ yìí. ìyẹn àwọn ọmọ ẹgbẹ́ tó yẹ pé iṣẹ́ táwọn gbà ní pé láti lè máa bójú tó àwọn tó ń ràn lọ́wọ́ o kò ṣe pé mo wá fún ìrànlọ́wọ́ pé mo fẹ́ máa tajà nǹkan báyìí wá fún mi lówó tán nǹkan míì mo tún lọ ṣe ẹlòmíì aṣọ àwọn obìnrin dáadáa tó yẹ pé aṣọ àti góòlù ẹlòmíì máa lọ owó rà àwọn tí à ń pèsè ìrànlọ́wọ́ yìí fún ǹjẹ́ báwo la ṣe ń ṣe tó fi jẹ́ pé bóyá láàrin ọdún 3 kó má ti jẹ́ pé ẹnìkan náà la tún fún lówó ǹjẹ́ ọ̀nà wà tẹ́ ń gbà wò kó dá ẹni báyìí ti gbà ṣé àkọsílẹ̀ wà fún wọn. ẹ ṣe mo ti mẹ́nubà mo ní a ní fọ́ọ̀mù tá a máa ń fún wọn so fọ́ọ̀mù yẹn passport photograph dẹ̀ máa wà ní orí ẹ̀ a dẹ̀ ní file ní department tó bá jẹ́ pé ti àwọn obìnrin nìkan department tó wà ní in charge ẹ̀ ní women affairs and poverty alleviation department yẹn ni tó bá jẹ́ tí ó jẹ́ ti aráàlú tóbìnrin wà ń bẹ̀ tí youth wà ń bẹ̀ tọkùnrin wà ń bẹ̀ ìyẹn ni a máa gbé fún àwọn department of agric wa and social development so àwọn yẹn ni oníkàlùkù ló ní iṣẹ́ tí wọ́n ń ṣe ó depend lórí tàbá ṣe sí bóyá obìnrin nìkan bóyá ọkùnrin àti obìnrin so wọ́n dẹ̀ ní file tàbá ti fẹ́ ṣe fresh one èyí ó tó àti ṣe previously wọ́n máa lọ gbé fáìlì wá a máa wò ó pé kò ṣe ẹnìkan ni ó tún gba nǹkan tí a fẹ́ ṣe. ó dáa ìlànà tó dáa tó gún régé ni mo wá fẹ́ ká jọ wo ọ̀nà tẹ́ ń gbà pèsè iṣẹ́ fún àwọn ọ̀dọ́ mo mọ̀ pé kò síbi tó sí especially lẹ́kọ̀ọ́ kò síbi tá a máa dé tà ní ra àwọn ọmọ tó á lè màmá máa ń kọjá lẹ́ẹ̀rí wọn lẹ́gbẹ̀ẹ́ títì rẹpẹtẹ tá a bá wo àwọn ọ̀dọ́ ló fẹ́ pọ̀ nú ẹ̀ àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé wọ́n ti graduate wọ́n ti kàwé gboyè ṣùgbọ́n kò síṣẹ́ irú wọn tó ń wà níjọba ìbílẹ̀ Victoria Island kí ni ẹ̀ ń ṣe láti pèsè iṣẹ́ fún wọn. ṣe rí ọ̀rọ̀ iṣẹ́ ó pín sí oríṣiríṣi àwọn ìkan wà tí à ń pè ní non-pensionable ìkan dẹ̀ wà tí à ń pè ní pensionable ìgbà tèmi ti wà gẹ́gẹ́ bí alága mo ti gba àwọn non-pensionable bíi 450 tí wọ́n dẹ̀ wà ní council tí wọ́n ń ṣiṣẹ́. ẹ gbà wọ́n síṣẹ́. bẹ́ẹ̀ ni a gbà wọ́n síṣẹ́ díẹ̀ ní mi ò dá wọn nù wọ́n sì wà ń bẹ̀. a jẹ́ pé ìjọba ìbílẹ̀ yìí ló ń sanwó fún wọn. àwa là ń sanwó fún wọn 450 of them wọ́n dẹ̀ sì wà ń bẹ̀ ní lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí. láti bẹ̀ àwọn míì náà tún ti ń lọ síwájú láti lọ ka ìwé torí school start ló pọ̀ jù nínú wọn. then ní ti àwọn pensionable àwa ò ní agbára gẹ́gẹ́ bí local government láti gbà wọ́n but tí state bá fẹ́ ṣe wọ́n máa ń fún wa pé ká mú àwọn èèyàn wá wọ́n ṣe kan lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n ṣe tó wọ́n dẹ̀ ti fún gbogbo wa àwa alága ìbílẹ̀ tí a dẹ̀ ti fún àwọn èèyàn tá a mọ̀ ń pé eléyìí ó ń wáṣẹ́ àfún wọn so wọ́n ìjọba ń try ní ẹ̀ka yẹn so àdẹ̀sífọ̀ ọmọ àgbàdúrà náà ni because nǹkan tó wà nílẹ̀
ó kò tó nǹkan tí ó wà ń ta so a máa gbàdúrà pé kí ọwọ́ túbọ̀ máa kún wọn náà ni so that they can do more. wọ́n lè máa ṣe sí dáadáa báyìí bí nǹkan tiẹ̀ ṣe ń lọ kò sí bá a ṣe lè ṣe náà a máa bèrè sí náà ni kó tó di pé mo lọ sí ìbéèrè tó kàn bàbá ojú aago ó ti ń lọ díẹ̀díẹ̀ ẹ jẹ́ n sáré fele tó wa létí wọ́n ní ní agbègbè Lẹ́kì Àjà wọ́n ní ọkọ̀ agbépo kan ìyẹn fuel tanker tó gbé epo wọ́n ní epo wà ń bẹ̀ wọ́n ló ní ìpèníjà lọ́wọ́lọ́wọ́ báyìí tá a bá ti ń súnmọ́ Jákàndé ìyẹn tá a bá ń lọ sí Ṣíṣkò lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ló ní ìpèníjà lọ́wọ́lọ́wọ́ ń bẹ̀ kò ṣubú kò dá bí ṣe dárúkọ epo lẹ́ẹ̀kan lómi àti irọ́ kò ṣe pé ó dànù wọ́n ló ní ìpèníjà ni ó takú síbẹ̀ wọ́n ní kò fi bẹ́ẹ̀ di lílọ bíbọ̀ ọkọ̀ lọ́wọ́ lásìkò tí a wà yìí kò di lílọ bíbọ̀ ọkọ̀ lọ́wọ́ lásìkò tí a wà yìí ṣùgbọ́n ìyẹn awakọ̀ tẹ́ ẹ bá ti ń débẹ̀ àwọn traffic managers ti wà ń bẹ̀ tí wọ́n ń darí lílọ bíbọ̀ ọkọ̀ ẹjẹ́ àgbọ́ sí wọn lẹ́nu ibi tó ń bá ní àgbà òun ní àgbà. alága ìjọba ìbílẹ̀ èrò Victoria Island àwọn náà ni àlejò wa lórí ètò lẹ́ni tá a ti ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ ohun wọn náà lẹ̀ ti ń gbà àwọn náà ni Princess Rasheedat Abiodun Adu ẹ ṣeun tá a pè yín tẹ́ ẹ jẹ́ wa mọ̀mọ́ ó dáa kí ni àwọn ọ̀nà tẹ́ ń gbà láti pe àwọn oníṣẹ́ àwọn oníléeṣẹ́ àdáni láti wá dá iléeṣẹ́ lẹ̀ sí ìjọba ìbílẹ̀ Ìrù torí yẹn náà a tún ran ìjọba ìbílẹ̀ yẹn lọ́wọ́ ìjọba ìbílẹ̀ ò lè gba ó ní èrò tẹ́ lè gbà síṣẹ́ ẹ tẹ̀ try gba 450 ìjọba ìbílẹ̀ mi ò lágbára ẹ̀ gẹ́gẹ́ bí ìjọba ìbílẹ̀ Ìrù tẹ̀ ń ṣojú wọn ọ̀nà wo lẹ̀ ń gbà láti lè rí i pé àwọn oníṣẹ́ àdáni wọ́n wá láti wá dá iléeṣẹ́ sílẹ̀ sí Ìrù Victoria Island. àwọn oníṣẹ́ àdáni láti wá dá iléeṣẹ́ sílẹ̀ à ń rí àwọn kọ̀ọ̀kan then àwọn kọ̀ọ̀kan tí à ń rí yẹn náà a fẹ́ fi àsìkò yìí fi dúpẹ́ lọ́wọ́ wọn wípé wọ́n sowọ́pọ̀ pẹ̀lú wa irú àwọn training míì wà tó jẹ́ pé àwa máa ti ṣe ìgbà máa ti ṣe ìdánilẹ́kọ̀ọ́ yẹn àwọn náà á tún wá dìde pé wọ́n ṣe lè fi ṣiṣẹ́ láti manage owó láti mọ ibi tí wọ́n máa fowó sí bó wọ́n ṣe lè san 1 naira di 2 naira àwọn náà tún máa wá ń bá wa kọ́ wọn so àwọn ará àǹfààní tí à ń jẹ lára wọn nìyẹn torí pé wọ́n wà ní ìjọba ìbílẹ̀ wa then ìjọba ìbílẹ̀ Ìrù Victoria Island àwọn èèyàn máa sọ pé ó jẹ́ corporate environment òótọ́ ni ó jẹ́ corporate environment but mo máa sọ fáwọn èèyàn pé pẹ̀lú ẹ̀ náà a ní àwọn kan náà níbẹ̀. tá a bá ń sọ pa corporate environment ayé pé agbègbè àwọn alákọ̀wé ni ká pè é. bẹ́ẹ̀ ni agbègbè àwọn alákọ̀wé pẹ̀lú bó ṣe jẹ́ agbègbè àwọn alákọ̀wé tó àti bó ṣe jẹ́ agbègbè àwọn nǹkan nínú ìlú náà tó àwọn èèyàn jàǹkànjàǹkàn àwọn èèyàn tó kúrú ìlú a sì ní àwọn èèyàn kan náà tó jẹ́ ń pé ọwọ́ ò dọ́gba táwọn yẹn náà wà níbẹ̀ tó dẹ̀ jẹ́ lára àwa ta níyẹn náà la máa ti gbà fún àwọn tó kù díẹ̀ káàtó fún so a dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tó nílé iṣẹ́ ní ọ̀dọ̀ wa mi ìfẹ́ bá wọn polówó ọjà mi ìfẹ́ bá wọn polówó ọjà so wọ́n gbọ́ àwọn náà ń gbọ́ bí a ṣe ń sọ yìí àdé máa tún máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́ kí iléeṣẹ́ wọn náà kó máa tẹ̀síwájú. lágbára làwọn máa tẹ̀síwájú sí i a máa gbèrú sí i lágbára ẹjẹ́ àsáré lọ sẹ́ka ètò ìlera kí ni àwọn òdojúkọ kí ni àwọn ètò tẹ́ ẹ ti ṣe ní ọdún mẹ́jọ tẹ́ ẹ ti lò. ní ètò ìlera tá à ń pè ní health a ti ṣe oríṣiríṣi ní ẹ̀ka yẹn a ti fún wọn ní jígí àníkẹ́ orúkọ mi ló ń jẹ́ àníkẹ́ àti fún wọn ní jígí àníkẹ́ àwọn tí ò nídìí jígí tó jẹ́ oògùn ni wọ́n nílò à fún wọn àwọn tó ń bímọ síbẹ̀ ọ̀fẹ́ ni wọ́n ń bímọ tó bá dẹ̀ bímọ tán ó ní nǹkan tí a tún máa ṣe kódà à ń fún wọn ní àpò rice tó jẹ́ pé bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n dẹ̀ ń gbà wọ́n gbọ́ mi báyìí. ṣé ó ṣeé ṣe kémi náà kúrò ládùúgbò mi kí n wá. ó ti yá ẹ wá bímọ sọ́dọ̀ wa àwa ìyá ọmọ ni wá. ó dà ẹ ṣeun. mo ti rí ẹni tí ó fẹ́ bímọ tí àsìkò tí ì tó tí ó wá sọ́dọ̀ wa tí wọ́n sọ fún pé àsìkò tí ì tó kó padà sílé ọmọbìnrin yìí ò máa lọ mo ṣáà sọ fún pé òun láti lọ wọ́n ti ṣàyẹ̀wò fún yín wọ́n ní kò tí ì tásìkò
àwọn tó wà ń bẹ̀ lọ sọ fún mi pé àpò ráìsì yẹn kò ń ṣe joke pé ìyá iṣẹ́ àfẹ́ make sure pé òun náà jẹ́ ń bẹ̀ ìbíbà ilé òun bímọ yìí sí ni so àwọn nǹkan tí à ń ṣe nìyẹn èmi tó bá bímọ tí ò bá sí agbára àti ra oúnjẹ ọmọ a máa rà á fún wọn àti ẹ̀ tí rẹ́ni tó bímọ rí tó jẹ́ pé a kàn lọ mu nínú ghetto ni tó wá bímọ sọ́dọ̀ wa kò sílé kò sí nǹkan kan à ń láti gba ilé fún ní Ìkòròdú gbogbo àwọn nǹkan tí wọ́n dẹ̀ máa kó sínú ilé yẹn local government ni ó ṣe obìnrin náà wà níbẹ̀ ní èní àwọn míì akàn déédéé wọlé wọ́n ní kò sí nǹkan tí àwọn ń ṣe ok kò sí nǹkan tẹ́ ṣe fẹ́ ṣiṣẹ́ wọ́n ní àwọn fẹ́ ṣe à á pèsè nǹkan tí wọ́n máa fi ṣiṣẹ́ fún wọn àwọn ọmọ míì náà dẹ̀ wá tí mo bá kàn jáde gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ lẹ́ẹ̀kan pé kò síbi tá àti kí n rí àwọn ọmọ tó máa ń káwọ́ sókè àwọn scavengers yẹn tó máa ń ṣa ilẹ̀ mo lọ wo ilẹ̀ road kan tí à ń construct ni mo kàn rí wọn mo rí bíi méjì mo dá wọn dúró àwọn tó ń gbàgbé yẹn ni tí n bá dúró díẹ̀ sí màá sì rí wọn sí lóòótọ́ bí mo ṣe dúró díẹ̀ sí mo rí wọn mo ṣáà rí àwọn bíi 6 n kọ́kọ́ pé kánsẹ́lọ̀ tó wà ní agbègbè yẹn pé kó lọ kó wọn lọ sí ọ̀dọ̀ bàbá kán lọ gẹrun orí wọn kán lọ wẹ̀ fún wọn kán ra aṣọ míì fún wọn wọ́n dẹ̀ kó wọn wá padà sí council aláwọ̀ pictures àwọn nǹkan tí à ń sọ yìí àdè láwọn videos wọn náà ní ọwọ́ so a kó wọn padà sí council àbẹ̀rẹ̀bọ̀ ni wọ́n ti wá nínú 6 tá a kó 4 nínú wọn ò tiẹ̀ ń ṣe Èkó rárá ètò dẹ̀ wà lẹ́kọ̀ọ́ náà tá a máa sọ pé Èkó Ṣàngó ṣé Ṣàngó gan wà lẹ́kọ̀ọ́ ni so gbogbo ìyẹn náà ni tá a bá padà sí alọ́ reunite yìí pẹ̀lú àwọn òbí yín kọ́ èmi àná òun tiẹ̀ tí ì mọ ibi tẹ́ bí òun wà láti 16 years tóun ti wà báwo ló ṣe dẹ́kọ̀ọ́ òun kọ̀ tẹ̀lé mọ́tò dẹ́kọ̀ọ́ ní so oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn ni à ń gbọ́ èyí tó jẹ́ pé ó fẹ́ ṣiṣẹ́ nínú wọn mo kó wọn sí Maroko police station. kí ni wọ́n ṣe police station. ní police station tí mo kó wọn sí wọ́n kọ́ ní pé kọ́kọ́ lọ gba statement wọn ni kán gbà á ká mọ torí àlè ṣoore dáràn bẹ́ẹ̀ni ká tiẹ̀ kọ́kọ́ trace ibi tó ti wá náà so àwa rí wọn trace àdá wọn padà sí ìlú wọn àwọn tí a rí trace a pè ìjọba ìpínlẹ̀ Èkó ni a pè commissioner tó wà ní ìcháàjì youth wọ́n dẹ̀ ràn wá lọ́wọ́ láti bá wa rehabilitate wọn so àfihàn náà àsìkò yìí náà a fi dúpẹ́ lọ́wọ́ commissioner wa ní ìpínlẹ̀ Èkó tó wà ní ìcháàjì youth. ẹ ṣeun mọ ohun ẹni tí ẹ ń gbọ́ náà ni Princess Rasheedat Abiodun Adu alága ìjọba ìbílẹ̀ Iru Victoria Island torí àkókò wa ẹjẹ́ àfẹ́lẹ́ ìkásẹ̀ ńlẹ̀ ẹ sọ nípa ètò ẹ̀kọ́ lẹ́ẹ̀kan tí mo mẹ́nu lé ó dà kí làwọn ohun tí ẹ ti ṣe láti jẹ́ kí ètò ẹ̀kọ́ kó ní ìlọsíwájú ní ìjọba ìbílẹ̀ ní ti ètò ẹ̀kọ́ a ti ṣe oríṣiríṣi nǹkan a ti tún iléèwé kọ́ a ti tún àṣe toilet ìgbàlódé state of the art toilet la ṣe sí primary school because primary school ló wà ní under purview local government even bó ṣe jẹ́ primary school náà ni ó wà lọ́ndà wa yẹn náà àtúnfì yẹn ṣe àwọn secondary school náà tó jẹ́ junior secondary school a máa tún dé ọ̀dọ̀ wọn náà a ti ṣe báàgì ìgbé lọ sílé ìwé a ti ṣe lunch boxes tí wọ́n máa fi gbé oúnjẹ lọ sí ilé ìwé a ti fún wọn ní aṣọ uniform a ti lọ fún wọn ní oúnjẹ ní school tá máa bá wọn náà lọ jẹ oúnjẹ náà tó máa prepare ní school yẹn náà tèmi náà máa wọ uniform tí mo máa jókòó sí àárín wọn ní class tá máa jọ jẹ oúnjẹ yẹn tá máa tún jẹ fruit sórí ẹ̀ tá bá jẹ oúnjẹ wa tán oríṣiríṣi nǹkan ni a ti ṣe a máa ṣe summer class náà fún wọn tó bá wà ní holiday a máa ṣe fún wọn èyí tá a ṣe ṣe kọjá yìí náà ẹ̀kọ́ Yorùbá láti ẹ̀ ní pé kán gbé lọ sí fún summer class yẹn kódà ara ọmọ Haúsá gan tó wá sí class náà láti wá kọ́ èdè Yorùbá ní lọ́wọ́lọ́wọ́ báyìí a ti ra school ride tó wọn bá wọn gbé wọn láàárọ̀ lọ sílé ìwé tó lè wọn bá wọn dá lọ́fẹ̀ẹ́ bẹ́ẹ̀ ni báwọn ní ọ̀sán owó kódà a tún máa ṣe táàgì fún wọn bíi pass bíi boarding pass tó máa mú dání láti fi wọ mọ́tò so gbogbo àwọn ètò oríṣiríṣi adé tún máa ń ṣe GCE form náà ní ọdọọdún fáwọn tó fẹ́ ṣe ìdánwò ìlúwèé mẹ́wàá a tún máa ń ṣe JAMB náà àwọn tí wọ́n bá wá tó gain admission a máa ń ṣe bursary allowance
fáwọn yẹn náà láti ètò owó fún wọn láti yàtọ̀ sí èyí tí Lagos State ń ṣe yàtọ̀ sí a máa ṣe yẹn náà fún wọn láti ràn wọ́n lọ́wọ́ láti ra àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ ní ilé ìwé then àwọn náà a máa tún fún wọn ní bàtà school tá bá fẹ́ kit wọn bẹ́ẹ̀ yẹn a máa ń pè ní back to school gbogbo nǹkan tó jẹ́ kí wọ́n wọ̀ lọ sí school títí mọ́ uniform bàtà báàgì socks ìwé pencil biro gbogbo nǹkan tó máa ṣáà nílò the educational materials gbogbo ẹ̀ ni a máa ń pèsè fún àwọn ọmọ iléèwé wa. ẹ ṣeun alága wa ọ̀dà alákòókò wọn ṣùgbọ́n èyí tí ẹ bá yẹn ra lé tẹ́ ń gbọ́ wa alága ìjọba ìbílẹ̀ Eru Victoria Island àwọn náà ni ẹ̀ ń gbóhùn wọn àwọn náà ni Princess Rasheedat Abiodun Adu òun náà lẹ̀ ń gbọ́ yẹn ẹ lè pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08099120777 08099120777 àbí kẹ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ tẹ́ ẹ bá fi ránṣẹ́ sórí WhatsApp a máa kà á kó ló ní pé ẹ máa lọ alága wa nígbà tẹ́mi lọ sí Victoria Island mo sì lọ láìpẹ́ yìí mo rí pé ó mọ́ dáadáa fáǹfààní àwọn tí ò tí ì lọ àbáwọn ìjọba ìbílẹ̀ yòókù tó yẹ pé a máa dé báyìí a máa fọ́ bomú nítorí ìdọ̀tí ọ̀nà wọlé yín gbégbà tí gbogbo ẹ̀ fi mọ́ tóní tó sí dọ̀tí tó sí pé bóyá agbábi kan à ń fọwọ́ bomú wa báwo lẹ ṣe ṣe. ẹ ṣe sà ṣe rí à ń pè nǹkan kan ní ìrò ìgò ìgbà tí mo dé gẹ́gẹ́ bí alága náà ni mo introduce ẹ̀ pé tá bá wà lọ́fíìsì gẹ́gẹ́ bí alága a lè rí gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní àgbègbè wa tán a dẹ̀ ní department tó ń jẹ́ environment department so àwọn tó wà ní department yìí ni ara mọ́tò yìí fún láti máa lọ káàkiri láti máa lọ wo ibi tí a bá ti ní black spot bóyá àwọn ibì kan tí kò yẹ káwọn èèyàn dalẹ̀ sí wọ́n dalẹ̀ síbẹ̀ a máa tètè lè pe àwọn tó wà ní alákòóso láti kó ilẹ̀ láti wá ṣe àbí tá a bá rí i pé drainage kan ó ti block àwọn yìí náà máa tètè sọ ní ìjọ Friday tó ṣì kọjá yìí ni wọ́n sì lọ káàkiri tí wọ́n ní àwọn rí àwọn drainages bíi 6 kan wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ I have all the pictures and the videos on my phone tẹ́ bá fẹ́ wò má ní kó fi wọ̀nyí nísìn tá a bá ti rí nǹkan la máa tètè swing into action a kì í dúró kó pẹ́ jù a kì í fi jáfara a máa tètè ṣe ìyẹn ni kò ní jẹ́ kó kọjá àfaradà so tó bá ti tabá táwọn igun yẹn bá ti jáde nǹkan tó bá ti rí report wọn lèmi máa ṣiṣẹ́ lé lórí lè máa pè wọ́n pé ó yá ẹ lọ ṣe báyìí ẹ lọ ṣe báyìí and kẹ́tó lajú kẹ́tó dì ó ti di ìmọ̀ ṣe. òun ọ̀nà tẹ́ ń gbà nìyẹn expo lélẹ́yìí ẹlẹ́yàjá òkọ́ṣe fún àwọn ìjọba mi tó ìjọba ìbílẹ̀ mi tó yẹ pé tẹ́ ẹ bá débẹ̀ báyìí Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe lágbára Ọlọ́run tí àfáwọn ẹni ẹ ti lo ọdún 7 báyìí ẹni pé adúpẹ́ láti bí ibi ayọ̀ ibi ìgbéga míì Ọlọ́run ọba òkè àtúbọ̀ gbé yín sí ó dá ní iṣẹ́ ribiribi tí ẹ ti ṣe mórí kan dìmú bẹ́ẹ̀ àwọn tí ẹ gbà síṣẹ́ tó yẹ pé ìjọba ìbílẹ̀ Eru ló ń sanwó fún wọn about 450 pẹ̀lú àwọn iṣẹ́ míì tẹ́ ti ṣe ẹni tẹ́ ẹ máa fi ṣẹlẹ̀ lọ́wọ́ ìjẹ́ ọ̀nà kan wà tí ẹ tí wọ́n kó dágún nǹkan tí mo ṣe yìí ó kó túnbọ̀ máa tẹ̀síwájú kó tún da jù bẹ́ẹ̀ lọ jẹ́ ìlànà ó ti wà ńlẹ̀ ṣáájú àkókò yìí. gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú pé ìṣèjọba kò ṣe dá ṣe continuous ìtẹ̀síwájú ni so àwọn tèmi náà gba iṣẹ́ lọ́wọ́ ẹ̀ àwọn náà wọ́n ṣe ribiribi 7 àti yàyà 6 orí ẹ̀ lèmi náà gùn lé tí mo tún wá tún ṣe ju bí àwọn ọmọ ṣe lérò lọ so èèyàn tó bá ń bọ̀ lẹ́yìn mi náà lágbára Ọlọ́run òun náà tún máa ṣe tiẹ̀ náà ó tún máa dájú nǹkan tó bá ń lẹ̀ lọ lágbára Ọlọ́run obìnrin dẹ̀ ni so obìnrin ni. obìnrin orin obìnrin ló yẹ ká lò lọ́sàn-án torí pé àwọn obìnrin náà ń ṣe ribiribi 7 yàyà 6 ó dẹ́ bá mi gba àwọn ará olùgbé ìjọba ìbílẹ̀ Eru Victoria Island lámọ̀ràn àwọn nǹkan tẹ́yìn náà nílò lọ́wọ́ wọn ojú òpó yẹn ti ń mì ṣùgbọ́n mi nílé gba ìpè ẹ má bínú àwọn nǹkan tí ẹ nílò lọ́wọ́ wọn láti lè ràn yín lọ́wọ́ kí iṣẹ́ yẹn kó túnbọ̀ máa tẹ̀síwájú sí i ẹ bá mi gbà wọ́n nímọ̀ràn. máa fi àsìkò yìí fi dúpẹ́ lọ́wọ́ wọn náà màá dẹ̀ tún fi rán wọn létí pé gbogbo àwọn ojúṣe wọn sí ọ̀dọ̀ ìjọba bíi owó rate àti levies
tí wọ́n san òun náà ni ó ń gbé wa la fi ń ṣe gbogbo àwọn nǹkan tí aráàlú ń fẹ́ kán túbọ̀ máa bá wa san kán dẹ̀ àsìkò ọdún dẹ̀ ló ń bọ̀ yìí o kán má da ilẹ̀ sínú kòtò ìdáminù ká má bàa rí ogun omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù o ìpínlẹ̀ Èkó ò ní bàjẹ́ ìbílẹ̀ Irú local government náà kò ní bàjẹ́ o Nàìjíríà lápapọ̀ a máa tẹ̀síwájú. ẹ ṣeun ohun alága ìjọba ìbílẹ̀ Irú Victoria Island náà lè ti ń gbọ́ látẹ̀kọ́ yẹn àdúpẹ́ pé ẹ pè yín ẹ jẹ́ wa mo ti gbà á ládùúrà pé lẹ́yìn eléyìí lágbára Ọlọ́run ibi gíga ni ààyè yín ìtẹ̀síwájú a máa dé bá iṣẹ́ yín a máa dé bá ìdílé yín a máa dé bá ọ̀nà yín lágbára Ọlọ́run ẹ bá mi dágbére fáwọn ará yìí. mo fẹ́ fi àsìkò yìí fi dágbére fún gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa ní àsìkò yìí pé a máa ríra wa bá o àwa la máa wá ẹ̀yin náà ni ẹ máa gbọ́ wa lágbára Ọlọ́run ilé àti ọ̀nà yín náà kò ní bàjẹ́ ẹ túbọ̀ máa jẹ́ ká jẹ́ onísùúrù ká dẹ̀ máa fi àdúrà fi ran ìjọba lọ́wọ́ ìjọba nílò àdúrà wa o ẹ má jẹ́ kí a máa ṣépè fún orílẹ̀-èdè wa tí American bá jí lẹ́ni wá ní God bless America and adẹ̀ ṣe ń wò God náà dẹ̀ bless wọn because orí ahọ́n ni àṣẹ wà ẹ jẹ́ ká fi àdúrà fi ran àwọn olórí wa lọ́wọ́ kí ìdẹ̀rùn àti gbogbo nǹkan tí a fẹ́ kó lè jẹ́ kó lè yọrí sí dáadáa. ẹ ṣeun alága wa. wọ́n gbìyànjú tó bá ṣe eré káàkiri ó ṣe eré wọ́n ṣe eré. àwọn obìnrin ṣe ìkéré mọ́ra ẹ̀ ń sìn. ìgbà kan tó o bá bímọ obìnrin jọ ẹlòmíì ti torí pé ìyàwó òun ò tètè bímọ ọkùnrin ó lè jáde kúrò lé ṣé orí pé mistake ni o mistake ni o olóyìnbó ní what a man can do kò sí nǹkan tọkùnrin ṣe ń sìn tóbìnrin ò lè ṣe o obìnrin ti ń jà rẹ kò kàn tí ì jẹ lórílẹ̀-èdè ó dàgbò ó sì ń bọ̀ ń bẹ̀ ọlọ́run àmà fún wọn ṣe lágbọ̀ọ́rọ̀ jó ní tiwa sórí ìjẹ́ ká máa fi lè dágbére lórí ètò àbí. ká máa fi hàn iléyà ọmọ lọlé sọdí kìlẹ̀mẹ́jà àjà lórúkọ bàbá tó bí mi lọ́mọ tí ẹ bá pè mí lógìdì olú ó dé ọjọ́ gidi ọmọ ní kò síbi ṣe àṣìṣe ọtí ní báyìí mọ́sídẹ̀ẹ́ jọ́ mi ọjọ́ rẹ kílẹ̀dùmarè dákun dábọ̀ kó má kọ àtúnrí gbogbo wa. àmì kílẹ̀dùmarè má kọ àtúnrí wa títí gbà míì tá ò tún gbọ́ra wa lórí ètò bó ṣe ń lọ ọpẹ́ pàtàkì lọ́wọ́ olóòtú ètò Victor Terry olóòtú àgbà Táyọ̀ Àkànlé orúkọ tèmi Òyípadà Ayọ̀dèjì Tóyàn ẹ lè pè mí láṣọwò ètè Mákútà MC Fancy ọmọ jẹ́jẹ́ tí kì í kọjá yìí ẹ bẹ́ẹ̀ ni ire o.
Lagos State government successfully relocates Okobaba Plank Market to Agboa with provision of accommodation for traders. House of Representatives withdraws compulsory voting bill. On the foreign scene, United States President Donald Trump rolls back tariff threat, agrees on EU trade talk extension. And in sports, 20 players arrive Super Eagles camp ahead Unity Cup 2025 in London. Now the details. I am Akan Usen. Lagos State government has successfully relocated the plant market at Okobaba to Timberville in Agboa with the provision of 260 units of two-bedroom flats for traders. Special advisor to the governor on EGIS and urban development, Olajide Babatunde, stated this at the ongoing ministerial press briefing at Alausa, Ikeja, to mark the second year of the second term of Governor Babajide Sanwo-Olu's administration in office. Babatunde noted that 21 markets, including Digital Village, Abulegba, Alabama Transnational Market, Kwelewura, Katangwa, Jankara, Gorodom, are currently undergoing relocation, revitalization, and redevelopment through the Lagos State Urban Renewal Agency, LASURA. According to him, LASURA targets a 50% annual reduction of slums and squatter settlements in Lagos through construction, upgrade, or rehabilitation of comprehensive drainage solutions and road networks. The special advisor stated that in the year under review, 140 consultants were certified as state accreditors to start screening of drawings, stage inspections, and monitoring of illegal and non-conforming structures to prevent building collapse under the Lagos State Building Control Agency, LABCA. Every single time that you commence a construction, we are going to issue you a letter of authorization. We are going to follow state certification together with our staff as we are doing it now. And from the 1st of June, with the CAP agents, which is the certified accreditors, to state the building until when you finish. When it is done and everybody signs, we'll give you what we call a certificate of completion and fitness for habitation. The implication of this is that even if you have completed your building and you do not have a certificate of fitness for habitation, go back to LAPCA. In a period under review, 8,663 numbers of infractions were detected by LABCA on the part of building owners and developers in the state, while 1,136 authorizations to commence construction were issued to building owners and developers that were about starting their building construction, among others. Our correspondent Adiola Akindele quotes the special advisor as saying that LASURA's projection in 2 years include embarking on preparation of regeneration plan for Ikpodo slum settlement through an inclusive renewal method and establishing a standard and enduring process for property applicants and regeneration processes, while also introducing 30% rebate for anyone that wants to build green in the state. In line with the mandate of the Parastatals Monitoring Office PMO regarding pensions and gratuity management for parastatals, including verification of pensioners, the office has concluded plans to embark on a pilot verification of pensioners who were directly recruited staff of parastatals and agencies imbued with the independent power of recruitment within the civil service structure. Permanent Secretary, Parastatals Monitoring Office, Adetutu Oshosonya, who made this known at the year 2025 ministerial press briefing, said this initiative is a proactive measure to ensure transparency, accuracy, and efficiency in pension administration in the area of data upgrade and transparency in the payment process. Oshosonya revealed that in furtherance of these objectives, the office had initially embarked on a sensitization exercise with the CEOs of parastatals, agencies, and government-owned companies, alongside with other senior officials within their offices, to properly inform them about the aims, objectives, and processes involved in the campaign. She said the exercise will involve collection and collation of background data and on-the-spot online verification of pensioners, stressing that the process will include collaborative fora
with the Lagos State Pension Commission (LASPEC) and the Ministry of Establishments and Training to ensure synergy and seamless execution across board. The Petroleum Products Retail Outlets Owners Association of Nigeria (Petroan) has urged the Nigerian National Petroleum Company Limited (NNPCL) to strictly adhere to the 30-day repair timeline announced for the recently shut down Old Port Harcourt refinery. Raising concerns over the potential impact of delays, Petroan says the rehabilitation, though necessary, must not exceed the scheduled duration if the nation is to avoid worsening supply disruptions and economic hardship. Speaking on behalf of the association, Petroan National President Billy Gillis-Harry said while the shutdown for maintenance was expected, the association fears that Nigeria's long-standing infrastructural bottlenecks may derail the process. Among Petroan's key demands is the inclusion of the Premium Motor Spirit PMS blending unit in the ongoing maintenance. According to the association, without it, the entire crude cracking process may offer little value in boosting petrol supply. And now to the rest of the stories. Speaker of the House of Representatives Tajuddin Abbas has announced the withdrawal of the compulsory voting bill. Abbas said the withdrawal was decided following extensive consultations with a broad spectrum of stakeholders. The Speaker acknowledged that lawmaking is ultimately about the people it serves and that any reform must respect individual freedoms and public sentiment. The bill, co-sponsored with Daniel Ago, had earlier passed second reading on the floor of the House, sparking widespread debate among lawmakers, civil society organizations, and the general public. While proponents argued that it will significantly increase voter turnout, critics raised concerns about its implications on individual rights and the feasibility of enforcing such a law in Nigeria's diverse electoral landscape. The bill had drawn a mix of reactions from Nigerians who called for sustained efforts to address the root causes of voter apathy, including electoral violence, lack of trust in the system, and logistical challenges on election days. President Bola Tinubu's administration's new policy of local value addition and a tightened licensing regime in Nigeria's solid minerals sector attracted over $800 million in processing projects last year. Minister of Solid Minerals Development Dele Alake revealed this during an interview for an upcoming State House documentary marking President Tinubu's second anniversary. Alake said the sector also generated over 38 billion naira in revenue in 2024, up from just 6 billion naira the previous year, despite receiving only 18% of its 29 billion naira budgeted allocation. He said the sector has witnessed an increase in investor interest buoyed by the administration's mining sector reforms. Alake listed the $600 million lithium processing plant near the Kaduna-Niger border to be unveiled this quarter. The $200 million lithium refinery on the outskirts of Abuja nearing completion, and the 2 additional processing plants in Nasarawa slated for inauguration before the third quarter of 2025. And now to foreign news. United States President Donald Trump has backed away from launching a trade war with the European Union after threatening to impose punishing tariffs. Trump said he has agreed to extend trade negotiations with the EU to July 9, following a call with European Commission President Ursula von der Leyen. As part of that agreement, the US will also hold back from imposing a 50% tariff on imports from the bloc, which Trump announced on Friday will be imposed on June 1. The announcement is the latest U-turn on US trade policy in a long series in recent months, and will only add to the uncertainty that Trump's erratic and unpredictable policy is casting over the global economy. And now let's talk sports. 20 players have arrived at the Super Eagles camp ahead of the Unity Cup 2025 in London. This was revealed by Super Eagles media officer Promise Efoge. The Super Eagles will take on rivals Black Stars of Ghana in their first match of the Unity Cup on Wednesday, May 28 at the G-Tech Community Stadium, home ground of Premier League side Brentford. The 2 other countries taking part in the tournament are Jamaica
and Trinidad and Tobago, who will kick off the competition on Tuesday, May 27. The Unity Cup is an Afro-Caribbean international football tournament which was last held in 2004, now making its comeback after a 21-year hiatus. Nigeria Super Eagles won the 2004 edition after wins against Republic of Ireland and Jamaica. That's all for the news. At 4, always obey road signs and traffic lights. You can follow us and like all our various social media platforms on X at Traffic Radio 961, Facebook Lagos Traffic Radio 96.1 FM, Instagram Lagos Traffic Radio 961. On YouTube, subscribe and watch us live on our channel Traffic Radio 961. You can also visit our website on www.trafficradio961.ng. Did you know that the Sanwo-Olu administration trained 500 unemployed youths in soft skills and job interview program? You can get more details on the Lagos State government's website. To end the news, here are the highlights of the major stories. Lagos State government has successfully relocated the plank market at Okobaba to Timberville in Agbowa with the provision of 260 units of 2-bedroom flats for traders. The Speaker, House of Representatives, Tajudeen Abbas, has announced the withdrawal of the compulsory voting bill. We also told you that United States President Donald Trump has backed away from launching a trade war with the European Union after threatening to impose punishing tariffs. And in sports, 20 players have arrived at Super Eagles camp ahead of the Unity Cup 2025 in London. For contact with the newsroom, please send a message to info@trafficradio961.ng. And that ends the news broadcast compiled by Kayode Mafolashiri. I am Akan Usen. Thanks for listening and please stay safe. Good afternoon.